akíwakú ìsinmi ọjọ́ òní ní ẹ̀kan ṣoṣo sí i so àwa ń bẹ̀ wá wípé bí ẹ̀kọ́ tòní ṣe fẹ́ máa jáde lọ pé mo fẹ́ pé kí a fi ọkàn púpọ̀ sí gan torí pé àkọ́rí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí ó jẹ́ àkọ́rí tó ṣe kókó gan nínú ìgbàgbọ́. Àkọ́rí tí a ń gbéyẹ̀wò lónìí òun ni mo pè ní Jésù ni Olúwa, Jesus is Lord. Mo mọ̀ pé kò sẹ́ni tó jẹ́ Christian tí ò tí ì gbọ́ ọ̀rọ̀ yẹn rí, Jesus is Lord, Jésù ni Olúwa. Báwọn mìíràn bá fẹ́ ṣe ìsọjí ìta gbangba wọn á tẹ handbill nígbà tó bá fẹ́ fi kéde gbogbo rẹ̀, ohun tó máa fi parí rẹ̀ ni Jesus is Lord, Jésù ni Olúwa. Èyí ni pé Jésù ni Olúwa, Jésù ni Olúwa, Jésù ni Olúwa yìí ọ̀pọ̀lọpọ̀ kò mọ ìtumọ̀ rẹ̀, wọn kò tilẹ̀ mọ àdìtú àti agbára tó farasin sínú kókó yìí láti sọ pé Jésù ni Olúwa. So àdìtú yìí àti agbára yìí ni a fẹ́ gbéyẹ̀wò lónìí. Kí ni ìdí tí Jésù fi jẹ́ Olúwa? Agbára wo ló ń bẹ nínú ìjẹ́ Olúwa rẹ̀? Kí ni ipa tó ní lórí ayé onígbàgbọ́ tá a bá sọ pé Jésù jẹ́ Olúwa? Ṣé a kàn gba Jésù lólúwa lérèfé ni bí ìgbà tí a bá sọ pé èèyàn mọ nǹkan theoretically lédè Gẹ̀ẹ́sì tí kò ní ìrírí rẹ̀, tí kò ní practical experience ẹ̀? So àwọn nǹkan wọ̀nyí ni ohun tí a fẹ́ gbéyẹ̀wò lónìí tí a bá ń sọ pé Jésù ni Olúwa, Jésù ni Olúwa, ìtumọ̀ rẹ̀, ipa tó ní nínú ayé onígbàgbọ́. So àwọn nǹkan wọ̀nyí ni ohun tí a fẹ́ máa pẹ̀kẹ́lù ní òní yìí. Jesus is Lord, Jésù ni Olúwa ni àkọ́rí tó ń jáde lónìí láti ìkànnì Crown FM 101.5 ní ètò tí a mọ̀ sí agbára ìhìnrere. Jésù ni Olúwa. Tá bá sọ pé Jésù ni Olúwa, kí ló túmọ̀ sí? Àti pé níbo ni a ti yọ àkọ́rí ti tòní? Ẹ bá mi ṣí ìwé Fílípì orí kejì, Philippians chapter 2, ìwé Fílípì orí kejì láti ẹsẹ̀ 5 títí dé 11. Ìwé Fílípì orí kejì láti ẹsẹ̀ 5 títí dé 11. Ẹ ní èrò yìí nínú yín, èyí tó ti wà pẹ̀lú nínú Kristi Jésù, ẹni tí ó tilẹ̀ jẹ́ àwòrán Ọlọ́run, tí kò sì ká sí ìwọ́ra láti bá Ọlọ́run dọ́gba, ṣùgbọ́n ó bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó sì mú àwọ̀ ìránṣẹ́, a sì ṣe é ní àwòrán ènìyàn. Ní ìgbà tí a sì rí ní ìrí ènìyàn, ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó tẹríba títí dé ojú ikú, àní ikú orí igi àgbélébú. Nítorí náà Ọlọ́run pẹ̀lú sì ti gbé e ga gidigidi, ó sì ti fi orúkọ kan fún un tí ó borí gbogbo orúkọ, pé ní orúkọ Jésù ní kí gbogbo eékún máa kúnlẹ̀, àwọn ẹni tí ń bẹ ní ọ̀run, àwọn ẹni tí ń bẹ ní ilẹ̀, àti àwọn ẹni tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, àti pé kí gbogbo ahọ́n kí ó sì máa jẹ́wọ́ pé Jésù Kristi ni Olúwa, fún ògo Ọlọ́run Baba. Bíbélì ní kí gbogbo ahọ́n kó máa jẹ́wọ́ pé Jésù Kristi ni Olúwa, fún ògo Baba. Jésù ni Olúwa ni àkọ́rí tó ń jáde lónìí. Jesus is Lord. Kí ni èrèdí tí Jésù fi jẹ́ Olúwa gan? A fẹ́ wo díẹ̀ lára rẹ̀. Èrèdí àkọ́kọ́ tó fi jẹ́ Olúwa ni wípé Ọlọ́run gangan ló sọ di Olúwa. Èrèdí àkọ́kọ́ tí Jésù fi jẹ́ Olúwa òun ni pé Ọlọ́run gangan ló ṣe kí ni, ló sọ di Olúwa. O máa rí eléyìí nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì chapter 2 verse 36. Acts of Apostles chapter 2 verse 36. Ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí kejì ẹsẹ̀ 36 2 verse 36. Ǹjẹ́ kí gbogbo ilé Ísírẹ́lì kí ó mọ̀ dájúdájú pé Ọlọ́run ti fi Jésù náà tí ẹ̀yin kàn mọ́ àgbélùbú jẹ́ Olúwa àti Kristi. Ṣó ti rí? Èrèdí àkọ́kọ́ tó fi jẹ́ Olúwa nìyẹn, wípé torí pé Ọlọ́run gangan sọ di Olúwa, ó fi ṣe Olúwa. Ẹ ti rí? Kí ni èrèdí kejì tí Jésù tún fi jẹ́ Olúwa? Èrèdí kejì tó fi jẹ́ Olúwa òun ni wípé nítorí pé ó ti jogún orúkọ tó sàn ju ti àwọn áńgẹ́lì lọ. Lórí ti alákọ̀ọ́kọ́ pé Ọlọ́run sọ di Olúwa, kò sí olórí ẹ̀sìn kan tàbí gbogbo àwọn òrìṣà ayé yìí tí àwọn ènìyàn ń bọ. Ẹ má gbàgbé pé gbogbo òrìṣà ayé yìí tí àwọn ènìyàn ń bọ, ẹ̀dá kan ni wọ́n nígbà kan, wọ́n ti fìgbà kan gbé orí ilẹ̀ ayé yìí rí, wọ́n ti fìgbà kan jẹ́ ènìyàn rí. Gẹ́gẹ́ bí àwọn ìtàn ìṣẹ̀báyé ṣe máa ń sọ, wọ́n ní eléyìí náà ó ti fìgbà kan jẹ́ ènìyàn rí, wọ́n á tilẹ̀ sọ pé òmíràn ó wọlẹ̀ ní ojúbọ rẹ̀, wọ́n á wá sọ ibi tó wọlẹ̀ sí, wọ́n á sọ ibẹ̀ di ojúbọ. Ṣùgbọ́n kò sí èyíkéyìí nínú wọn tí Ọlọ́run sọ pé Olúwa ní í ṣe. Jésù Kristi ni Olúwa torí pé Ọlọ́run sọ di Olúwa, ó pè ní Olúwa, ó sọ pé Olúwa ló jẹ́. Gẹ́gẹ́ bí ìwé Ìṣe àwọn Àpọ́stélì chapter 2 verse 36 ti sọ pé
ǹjẹ́ kí gbogbo ilé Ísírẹ́lì kí ó mọ̀ dájú pé Ọlọ́run ti fi Jésù náà tí ẹ kàn mọ́ àgbélébùú jẹ́ Olúwa àti Kristi. Kí ni èrèdí kejì tó fi jẹ́ Olúwa? Mo sọ pé torí pé ó ti jogún orúkọ tó sàn ju ti àwọn áńgẹ́lì lọ. Nítorí pé ó sì jogún orúkọ tó sàn ju ti àwọn áńgẹ́lì lọ, ó jogún orúkọ tó sàn ju gbogbo tàwọn ẹ̀mí òkùnkùn lọ. Inú ìwé Hébérù orí kìíní láti ẹsẹ̀ 4, Hebrew chapter 1 from verse 4 to 6, ìwé Hébérù orí kìíní láti ẹsẹ̀ 4 dé 6. Ó sì ti fi bẹ́ẹ̀ di ẹni tí ó sàn ju àwọn áńgẹ́lì lọ. Fàlà sí gbólóhùn yẹn, sàn ju àwọn áńgẹ́lì lọ, bí ó ti jogún orúkọ tó ta tiwọn yọ. Nítorí èwo nínú àwọn áńgẹ́lì ló wí fún rí pé ìwọ ni ọmọ mi, lónìí ni mo bí ọ, àti pẹ̀lú èmi ò jẹ́ bàbá fún ọ, òun ó sì jẹ́ ọmọ mi. Àti pẹ̀lú nígbà tó mú àkọ́bí ìní wá sí ayé, ó wí pé kí gbogbo àwọn áńgẹ́lì kí ó forí balẹ̀ fún un. Bíbélì sọ pé kò sí èyí nínú àwọn áńgẹ́lì tí Ọlọ́run sọ pé ọmọ ló jẹ́ fún mi rí. Wípé kò sí èyíkéyìí tí Ọlọ́run sọ pé jókòó ní ọwọ́ ọ̀tún mi rí. Wípé Jésù Kristi di ogún orúkọ tó ta tiwọn yọ, nítorí pé Ọlọ́run sọ fún pé kó jókòó ní ọwọ́ ọ̀tún òun. Ọlọ́run pè ní ọmọ. Kò sí èyí kan nínú àwọn tí ó dá ẹ̀sìn ayé yìí kan sílẹ̀ ní bí ẹ̀sìn ṣe pọ̀ lọ janturu tí Olúwa sọ pé ọmọ ló jẹ́ fún mi, pé wá jókòó ní ìtẹ́ tó ga jùlọ ní ọwọ́ ọ̀tún. Nítorí náà Jésù ni Olúwa, nítorí pé ó jogún orúkọ tó tayọ àwọn áńgẹ́lì lọ. Àdìtú mìíràn tó tún wà níbẹ̀ nìyí. Gbogbo ẹ̀yin tẹ̀sí máa pariwo Michael wá ló dàrẹ́, bàbá wá ló dàrẹ́, Gabriel wá ló dàrẹ́. Ó yẹ kí ẹ mọ̀ lónìí wípé Bíbélì sọ pé Jésù jogún orúkọ tó ta tàwọn áńgẹ́lì yọ. Tó bá jogún orúkọ tó ta tàwọn áńgẹ́lì yọ, èyí ṣe tẹ̀sí sí sọ pé kí Michael kó wá lo idà rẹ̀. Tẹ̀fí sọ pé kinní kan ń jẹ Michael àbí kinní kan. Mo fẹ́ kí ẹ mọ̀ pé Jésù Kristi ta gbogbo àwọn áńgẹ́lì yọ torí pé ó jogún orúkọ tó ta tiwọn yọ. Kò sì sí èyíkéyìí nínú àwọn áńgẹ́lì tó jókòó ní ipò ọláńlá nínú agbára nínú àwọn ọ̀run ju Jésù Kristi lọ. Nítorí náà èyí ló tún fi jẹ́ Olúwa. Mo fẹ́ pé kí o mọ̀ pé nínú ìwé Dáníẹ́lì, ní ìgbà tí Dáníẹ́lì gbàdúrà, Bíbélì sọ pé ọjọ́ àkọ́kọ́ tó ti gbàdúrà láti gbọ́ ohùn rẹ̀. Ṣùgbọ́n balógun Páṣíà ó dènà áńgẹ́lì tí a rán, nítorí pé kò tíì sí pé a fi orúkọ fúnni nígbà náà téèyàn lè lò fi bà gbogbo ìjọba àti agbára òkùnkùn jẹ́. Ṣùgbọ́n kó lè mọ̀ wípé àwọn ẹ̀mí òkùnkùn náà ní agbára dé àwọn ìpele kan, wọ́n lè ṣe ọ̀nà máwọn áńgẹ́lì àti àwọn áńgẹ́lì tí a bá rán níṣẹ́ nípa àṣẹ tí ń bẹ nínú orúkọ Jésù àti bó ṣe jẹ́ Olúwa sí. Èyí ni wípé ó jogún orúkọ tó tayọ àwọn áńgẹ́lì lọ. Èrèdí kejì tó fi jẹ́ Olúwa nìyí. Kí ni èrèdí mìíràn tó tún fi jẹ́ Olúwa? Wàá rí pé gbogbo àwọn èrèdí tí mo ń sọ kò tíì sí olórí ẹ̀sìn kan tàbí gbogbo àwọn tó wá dá ẹ̀sìn sílẹ̀ lórí ilẹ̀ ayé tó ní àwọn ohun àmúyẹ yìí nínú ayé wọn. Ìdí ẹ̀ ni Olúwa fi pè é ní Olúwa. Èyí ni pé ó sọ pé Olúwa mi sọ fún Olúwa pé jókòó ní ọwọ́ ọ̀tún títí a ó fi àwọn ọ̀tá rẹ̀ sí àṣẹ àpótí ìtìsẹ̀ rẹ̀. Ó jogún orúkọ tó tayọ àwọn áńgẹ́lì lọ ló fi jẹ́ Olúwa. Ọlọ́run gangan pè é ní Olúwa, ó fi jẹ́ Olúwa lórí ohun gbogbo. Èrèdí kẹta ni tó tún fi jẹ́ Olúwa ni wípé nítorí ìṣẹ́gun rẹ̀ lórí ikú àti ìpòkú. Ìwọ ò mà tí ì gbọ́ pé ẹnìkan ṣẹ́gun ikú rì. Gbogbo pé àwọn kan wọlẹ̀ wípé wọ́n sọ wọ́n di òrìṣà tó ń bọ láyé yìí, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìgbékalẹ̀ àti ọgbọ́n ènìyàn ni ẹ ta fi ń rúni lójú. Èyí ni wípé Bíbélì sọ wípé gbogbo ẹran ara gbọdọ̀ tọ́ ikú wò àfàwọ́ tí Kristi bá bá lórí ilẹ̀ ayé tí a ṣí wọn nípò padà nìkan ni. Láì síbẹ̀ kò sí pé kinní kan wọlẹ̀. Ètí àwọn ẹ̀mí àìmọ́ àti agbára òkùnkùn nìyẹn tó di ìbọ̀rìṣà lónìí tí ayé ń gbé káàkiri. Ṣùgbọ́n Jésù Kristi eléyìí tọ́ ikú wò fún gbogbo ènìyàn, ó sì ṣẹ́gun ikú àti ìpòkú. Nítorí náà ló fi jẹ́ Olúwa. Nínú ìwé Hébérù chapter 2 verse 14, Hebrew chapter 2 verse 14, ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti ń ṣe alábàápín ara òun ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni òun pẹ̀lú sì ṣe alábàápín nínú ọ̀kan náà, kí ó lè ti pa ikú rẹ̀ pa ẹni tó ní agbára ikú run, èyí ni èṣù. Ṣùgbọ́n bẹ́ẹ̀ nípa ikú rẹ̀ ó lè máa wádìí pé kí ni Kristi èrèdí tó fi gbọdọ̀ kú. Èrèdí tó fi kú ni kó lè gba kọ́kọ́rọ́ ikú lọ́wọ́ Sátánì, ẹni tó ní agbára ikú. Èrèdí tó fi gbọdọ̀ kú yàtọ̀ sí pé kó lè mú ẹ̀ṣẹ̀ kúrò, ní pé kó lè ba agbára ikú jẹ́. Bíbélì sọ pé nípa ikú rẹ̀ kó lè pa ẹni tó ní agbára ikú run, èyí ni èṣù. Verse 15, kí ó lè gba gbogbo àwọn tó ti torí ìbẹ̀rù ikú wà lábẹ́ ìdè lọ́jọ́ ayé wọn gbogbo. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Èyí ni wípé èdí tó tún fi jẹ́ Olúwa ni pé torí pé ó borí ikú, ó tú ìrora ikú dànù. Ìwé Ìṣẹ̀wọ̀n Apostles chapter 2 verse 24, Acts of Apostles chapter 2 verse 24, ẹni tí Ọlọ́run gbé dìde nígbà tí ó ti tú ìrora ikú nítorí kò ṣeé ṣe fún láti dì mú. Ẹ kí hallelujah. Bíbélì sọ pé kò ṣeé ṣe fún ikú láti di Kristi mú, kò ṣeé ṣe fún ikú láti di Kristi ní ìgbèkùn, nítorí pé ó tú ìrora ikú dànù, ó já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ikú dànù.
èyí ló tún fi jẹ́ olúwa lórí ikú àti ìpòkú. Ó ní èmi lẹni tó ti kú tó sì ń bẹ láàyè, ó ní sì kíyèsí mo ní kọ́kọ́rọ́ ikú àti ìpòkú lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Jésù Kristi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìdí tó fi jẹ́ olúwa nìyẹn. Ó ní kọ́kọ́rọ́ ikú àti ìpòkú lọ́wọ́. Bá mi ṣí bíbélì rẹ sí ìwé ìfihàn chapter 1 at Revelation chapter 1 verse 18. Èmi lẹni tó ń bẹ láàyè tí ó sì ti kú, sì kíyèsí èmi ń bẹ láàyè sí títí láé, àmín. Mo sì ní kọ́kọ́rọ́ ikú àti ìpòkú. Ṣùgbọ́n bẹ́ẹ̀ nítorí ìdí tó tún fi jẹ́ olúwa nìyẹn. Ìwọ gbọ́ pé olórí ẹ̀sìn kan àti gbogbo àwọn tó dá ẹ̀sìn sílẹ̀ lórí ilẹ̀ ayé sọ pé àwọn ní kọ́kọ́rọ́ ikú àti ìpòkú lọ́wọ́. Ìwọ gbọ́ pé ẹnìkan borí ikú àti ìpòkú nínú wọn. Èrèdí tí Kristi fi jẹ́ olúwa nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ sọ pé ẹ gba Jésù ní olúwa ẹ̀ tí ìmọ̀ ohun tẹ́ ẹ gbà. Tó bá jẹ́ pé ẹ mọ ẹni tí Jésù ń ṣe àti bó ṣe jẹ́ olúwa sí, ó yẹ kí ẹ ti tayọ nínú ìpele ìgbàgbọ́ tí ẹ gbà kẹ́sì borí gbogbo ohun tó ń borí yín. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ yín gba Jésù, ẹ bẹ̀rù ikú. Ẹ ń bẹ̀rù ikú láti sọ òtítọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ń bẹ̀rù ikú nítorí rẹ̀ lè fi wà lábẹ́ ìdè ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹ mọ̀ pé Jésù Kristi jẹ́ olúwa nítorí ìṣẹ́gun tó ní lórí ikú àti ìpòkú tó sì ní kọ́kọ́rọ́ ikú lọ́wọ́, tó sọ pé kọ́kọ́rọ́ ikú ń bẹ lọ́wọ́ tòun, kò sẹ́ni tó sọrú rẹ̀ rí. Àwọn òrìṣà ayé yìí tí àwọn ènìyàn ń bọ tí wọ́n sì ń ṣe ọdún wọn kò jẹ́ jẹ́wọ́ pé kọ́kọ́rọ́ ikú ń bẹ lọ́wọ́ tàwọn, nítorí pé àwọn tó ń sìn wọ́n gan wọ́n kú. Àwọn òrìṣà yìí gan rárá ni wọ́n jẹ́ nígbà kankan tó sọ ọ́dọ̀ òrìṣà wọ́n kú. Ikú gbé wọn mì, àtìlẹ̀ gbọ́ pé òmíràn wọlẹ̀ nínú wọn. Ṣùgbọ́n Jésù Kristi ó borí ikú àti ipò, kó sì gba kọ́kọ́rọ́ lọ́wọ́ Sátánì. Nítorí rẹ̀ lórúkọ rẹ̀ fi lè jí òkú dìde tó fi sọ pé òun ni olúwa. Èyí ló fi jẹ́ olúwa. Èrèdí kẹta nìyẹn, torí ó tú ìrora ikú dànù. Gẹ́gẹ́ bí ìwé ìṣàwọ̀ Apostles chapter 2 verse 24 ṣe sọ. Revelation 1:18 sọ pé kọ́kọ́rọ́ ikú àti ìpòkó ló ń bẹ lọ́wọ́ ti tòun. Ó tún sọ ní ìwé Hébérù, ó ló ṣẹ́gun ẹni tó ní agbára ikú lọ́wọ́. Ìyẹn ni pé ìjẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ sọ pé gba Jésù, ẹ mọ rírì ohun tẹ́ gbà bí. Mo ti sọ níbi Sunday mélòó kan sẹ́yìn pé èwo ló gbà, ìyìn rere ló gbà bí àbí ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ yín ìyìn rere lẹ́gbà, ẹ̀sìn lẹ́gbà ẹ̀ tí ìgbà ìyìn rere. Torí pé tẹ́ bá mọ agbára tó ń bẹ nínú ìyìn rere, ọ̀pọ̀lọpọ̀ yín gbogbo ohun tó ń dè yín á ti já dànù lára yín, nítorí pé Jésù ni olúwa lórí ohun gbogbo. Number 4, kí ni èrèdí tó tún fi jẹ́ olúwa? Ó jẹ́ olúwa nítorí ìṣẹ́gun rẹ̀ lórí gbogbo àwọn agbára òkùnkùn. Bẹ́ẹ̀ ni ìṣẹ́gun tó ní lórí agbára òkùnkùn àti gbogbo àwọn ẹ̀mí àìmọ́, gbogbo agbára àìmọ́, gbogbo àwọn ẹ̀mí búburú lójú òfurufú, àwọn ipò òkú àti gbogbo agbára nínú ọ̀run àpáàdì. Ìṣẹ́gun tó ní lórí wọn ló jẹ́ kó tún jẹ́ olúwa. Ìwọ rí ẹnikẹ́ni tó ṣẹ́gun àwọn agbára òkùnkùn rí nínú gbogbo àwọn ẹ̀sìn tó kún ayé yìí? Jésù Kristi jẹ́ olúwa lórí wọn. Wàá rí pé ní ìgbà ayé rẹ̀ tó bá wọnú sínágọ́gù, àwọn ẹ̀mí àìmọ́ á máa pariwo, èé ṣe tí wọ́n wá láti dá wa lóró ṣáájú àkókò wa. Nínú ìwé ìṣẹ̀wọ̀n Apọ́stélì chapter 19, a rí ìkà wípé ẹ̀mí àìmọ́ sọ pé Jésù Kristi èmi mọ̀. Àwọn ẹ̀mí òkùnkùn àti ìjọba ọ̀run àpáàdì wọ́n dá Jésù Kristi olúwa mọ̀. Èmi ò rò pé ọmọ ẹlòmíràn, nítorí èrèdí tó tún fi jẹ́ olúwa nìyẹn. Ìṣẹ́gun rẹ̀ lórí wọn ó sọ di olúwa lórí gbogbo wọn. Nítorí náà wọ́n gbọ́dọ̀ wárìrì fún nígbà tó bá gbé orúkọ rẹ̀. Gẹ́gẹ́ bí ìwé Fílípì ti ṣe sọ pé ní orúkọ rẹ̀ gbogbo eékún gbọ́dọ̀ wólẹ̀. Àwọn ọ̀run, àwọn ní gbogbo àwọn áńgẹ́lì tó ń bẹ ní ọ̀run, ayé, ìyẹn ni pé gbogbo ẹlẹ́ran ara àti ìsàlẹ̀ ilẹ̀, ìyẹn ni gbogbo àwọn àjọ̀nú pátápátá. Nínú ìwé Kólósè, Colossians chapter 2, ìwé Kólósè orí kejì láti ẹsẹ̀ 14 dé 15, Colossians chapter 2 verse 14 to 15. Ó sì ti pa ìwé májẹ̀mú nì rẹ́ tí ó lòdì sí wa, tí a kọ nínú òfin èyí tó lòdì sí wa. Òun ló ti mú kúrò lójú ọ̀nà, ó sì kàn wọ́n àgbélébùú verse 15. Ó sì ti já àwọn ìjọba àti agbára kúrò lára rẹ̀, ó sì dojú tì wọ́n ní gbangba, ó ń yọ ayọ̀ ìṣẹ́gun lé wọn lórí. Káì, ìjẹ́ ìmọ̀ páwọn agbára òkùnkùn tí ìjọ Ọlọ́run bá jà lónìí, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbàdúrà die by fire, olúwa lù pa. Bíbélì sọ pé Jésù ti ṣẹ́gun already. Nínú Bíbélì oníròyìn ayọ̀ Yorùbá Good News, translation Yorùbá Good News, gbọ́ bó ṣe sọ. Ìyẹn Bíbélì oníròyìn ayọ̀ ti Yorùbá Good News chapter 2 verse 14. Ó ti pa àkọsílẹ̀ tí ó lòdì sí wa rẹ́, ó mú kó o kàn má àgbélébùú verse 15. Ó gba agbára lọ́wọ́ àwọn ẹ̀mí ojú ọ̀run àti ìjọba nì àti àwọn alágbára wọn nì. Ó bọ́ wọn sí ìhòhò, ó fi wọ́n ṣẹ̀sín ní gbangba nígbà tó ti ṣẹ́gun wọn lórí àgbélébùú. Ó ẹ̀rí, ó sọ pé ó bọ́ wọn sí ìhòhò, ó dójú tì wọ́n ní gbangba. Ní gbólóhùn yẹn ní gbangba ni wípé níwájú àwọn ọ̀run àti ayé, ìyẹn ni pé ní battlefield,
nígbà táwọn ogun ọ̀run àpáàdì dúró tí àwọn ogun ọ̀run náà dúró, Jésù Kristi tú gbogbo ìjọba agbára òkùnkùn sí hòhò, ó já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ikú. Bíbélì sọ pé wá dìde wá sọ pé gbogbo agbára ní ọ̀run àti ayé ọwọ́ tòun ni. Èrèdí tó fi jẹ́ Olúwa nìyẹn. Máa ṣàṣàrò lórí àwọn kókó wọ̀nyí. Ǹjẹ́ o mọ̀ pé àwọn ẹ̀mí àìmọ́ tó sì ń sọ pé Olúwa gbà mí lọ́wọ́ wọn, Bíbélì sọ pé ó tú wọn sí hòhò. Kò sọ pé ó ṣẹ̀ṣẹ̀ máa tú wọn sí hòhò, ó ti ṣẹ́gun wọn. Ìjọ ṣẹ̀ṣẹ̀ ń bá nǹkan tí a ti ṣẹ́gun, tá ti borí, ìjọ ṣẹ̀ṣẹ̀ ń bá a jà. Ìdí ẹ̀ ni ìwàásù ogun ayé, ogun ọ̀tá kò lè kó náwọn ìjọ òde òní. Wọ́n sọ iṣẹ́ ìràpadà Kristi di aláìlágbára nítorí pé wọn kò mọ ẹni tí Jésù ń ṣe bí Olúwa. Èrèdí tó fi jẹ́ Olúwa ló ti gbọ́ yẹn. Ó ti rí bẹ́ẹ̀ torí ìṣẹ́gun tó ní lórí àwọn agbára òkùnkùn àti gbogbo àwọn ipá òkùnkùn. Tó bá tún wo ìwé Kólósè yẹn náà, ìwé Kólósè yẹn náà chapter 2 verse 10. Ó sì ti ṣe yín ní pípé nínú rẹ̀, òun ní í ṣe orí fún gbogbo àwọn ẹ̀mí ojú ọ̀run, ìbáà ṣe ìjọba tàbí àwọn aláṣẹ. Yorùbá good news mo fi kà yẹn, màá tún kà lẹ́ẹ̀kan sí i. Ó sì ti ṣe yín ní pípé nínú rẹ̀. Ìyẹn ni pé Yorùbá tí ìgbàlódé òní sọ pé a sì ti ṣe yín ní kíkún nínú rẹ̀. Ẹni tí ń ṣe orí fún gbogbo ìjọba àti agbára. Jésù ní Olúwa lórí gbogbo wọn. Ìyẹn ni pé bọ́ bá gbọ́ orúkọ rẹ̀ wọ́n gbọ́dọ̀ wárìrì, wọ́n gbọ́dọ̀ tẹríba. Tó o bá sọ pé o gba Jésù ní Olúwa lórí ayé rẹ tí àwọn ẹ̀mí òkùnkùn sì nínú ẹ̀ ń pàṣán, ó sì ń jẹ oúnjẹ ojú oorun, ìbálòpọ̀ ojú oorun, ó sì ń fèmí ṣubú fọlá dìde, ó sì ń ní ìjẹgàba agbára Sátánì, ó yẹ kó bẹ̀rẹ̀ sí question ìgbàlà rẹ pé ṣé Jésù sì jẹ́ Olúwa lórí ayé mi. Yorùbá good news, màá tún kà lẹ́ẹ̀kan sí Colossians chapter 2 verse 10. Ó ní ó sì ti ṣe yín ní pípé nínú rẹ̀, òun ní í ṣe orí fún gbogbo àwọn ẹ̀mí ojú ọ̀run, ìbáà ṣe ìjọba tàbí àwọn aláṣẹ. Tó bá fẹ́ personalize ẹ̀, tó fẹ́ pè mọ́ra rẹ̀, ó sọ pé a sì ti ṣe mí ní pípé nínú rẹ̀, òun ní í ṣe orí fún gbogbo àwọn ẹ̀mí ojú ọ̀run, ìbáà ṣe ìjọba àtàwọn aláṣẹ. Èrèdí tó tún fi jẹ́ Olúwa nìyẹn. Ó tó àkókò kí ìjọ lọ ṣe àfẹ́rí, kọ́ lọ ṣe àwárí ìṣípayá tó ń bẹ nínú ìjẹ́ Olúwa Jésù Kristi. It is time for the church to go and search for the revelation of the Lordship of Jesus Christ. Ó tó àkókò kẹ́kọ̀ọ́ yẹn sọ pé ẹ gba Jésù lẹ́nu lérèfé láì mọ ìjẹ́ Olúwa rẹ̀, agbára tó ń bẹ nínú rẹ̀. Bíbélì sọ pé ó jẹ́ orí fún gbogbo ìjọba àti agbára. Wò ó dáadáa, tẹjú bọ ṣàṣàrò kó jẹ́ kẹ́mi mọ́ tan ìmọ́lẹ̀ lókè lọ́kàn. Colossians 2 verse 10 ló sọ bẹ́ẹ̀. Tí Jésù bá jẹ́ orí fún gbogbo wọn, lédè mìíràn tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ wárìrì níwájú rẹ̀. Tó bá sọ pé ó gba Jésù, ó túmọ̀ sí pé wọ́n gbọ́dọ̀ wárìrì níwájú rẹ̀. Tí wọ́n bá wá ń jọba ilé ẹ lórí, ó yẹ kó kó ẹ̀ṣẹ̀ ìgbàlà rẹ̀. Ṣé Jésù sì jẹ́ Olúwa lórí ayé mi ṣá? Kí tún ni èrèdí tó fi jẹ́ Olúwa? Ó jẹ́ Olúwa nítorí ipò tó jókòó sí tó ga ju gbogbo ipò lọ. Ipò rẹ̀ ga ju ipò tí Sátánì wà lọ. Ìtẹ́ rẹ̀ ga ju ìtẹ́ Sátánì lọ. Ipò rẹ̀ ga ju ti àwọn áńgẹ́lì lọ. Nínú ìwé Éfésù, Ephesians chapter 1, ìwé Éfésù orí kìíní, Ephesians chapter 1 láti ẹsẹ̀ kọkàndínlógún from verse 19. Ephesians chapter 1 from verse 19. Àti agbára rẹ̀ tó tóbi jùlọ sí àwa tó gbà á gbọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ̀, èyí tó ti ṣiṣẹ́ nínú Kristi nígbà tó jí ìdìde kó nínú òkú, tó sì fi jókòó ní ọwọ́ ọ̀tún nínú àwọn ọ̀run. Sórí tó bá wò mọ́ ìwé Hébérù chapter 1 verse 4 tí mo kà lẹ́kan, ó ní èwo nínú àwọn áńgẹ́lì lọ́lọ́run sọ fún rí wípé jókòó ní ọwọ́ ọ̀tún mi. Bíbélì sọ pé Jésù Kristi nítorí ìṣẹ́gun àti ohun tó ṣe lórí àwọn ẹ̀mí àìpọ́n, wọ́n ní ó jókòó ní ọwọ́ ọ̀tún agbára nínú àwọn ọ̀run. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Verse 21. Ga ju gbogbo ìjọba àti ọlá àti agbára àti oyè àti gbogbo orúkọ tí a ń dá, kì í ṣe ní ayé yìí nìkan ṣùgbọ́n ní èyí tó ń bọ̀ fàlàsí. Wọ́n ní ó ga ju gbogbo àwọn ẹ̀mí búburú lọ. Ó ga ju gbogbo àwọn ọlá ńlá, àwọn agbára, àwọn aláṣẹ bíi òkùnfà ayé yìí. Wọ́n ní ó ga ju gbogbo àwọn oṣó àtàjẹ́ àti gbogbo àwọn èmèrè lọ. Wọ́n ní ó jókòó ní ipò tó ga ju gbogbo wọn lọ. Ìdí tó tún fi jẹ́ Olúwa nìyẹn. Ṣó ti rí bẹ́ẹ̀ yẹn. Verse 22. Ó sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀. A ti fi gbogbo nǹkan sábẹ́ ẹsẹ̀ rẹ̀, torí ẹ̀ ló tún fi jẹ́ Olúwa. Sátánì abẹ́ ẹsẹ̀ rẹ̀ ló wà. Gbogbo àwọn agbára òkùnkùn abẹ́ ẹsẹ̀ rẹ̀ ló wà. Nítorí ẹni tó bá ti gba Jésù Kristi, gbogbo àwọn agbára wọ̀nyí abẹ́ ẹsẹ̀ rẹ̀ ló wà. Ó sì ti fi ṣe orí lórí ohun gbogbo fún ìjọ. Ta ni ìjọ? Ìwọ ni, èmi àti ìwọ ta gba Jésù ní ìjọ. Kò ń ṣe ògiri tí ẹ kọ́, tí ẹ táìsì, tẹ gbèsì síbẹ̀, tẹ ra piano multi-million síbẹ̀, tẹ ń jó tẹ ń sọ níwòkè, yẹn kọ́ ní ìjọ. Àwọn tó gba Jésù Kristi tí Olúwa ń gbé inú wọn ní ìjọ. Bíbélì sọ pé a fi Kristi ṣe orí lórí ohun gbogbo, falà sí orí ohun gbogbo yẹn, lórí gbogbo ẹ̀mí àì máa fi ṣe orí lórí ohun gbogbo fún ìjọ, fún mi, fún ìwọ tó gba Jésù Kristi. Verse 23. Èyí tí ń ṣe ara rẹ̀ ẹ̀kún ẹni tó kó ohun gbogbo nínú ohun gbogbo. Tí n bá ka ibẹ̀ yẹn fún ẹ nínú ìwé
Yorùbá good news, Yorùbá ti good news láti verse 19 yẹn wàá gbọ́ ohun tó sọ. Ó ní àti bí agbára rẹ̀ ti tóbi tó fún àwa tó gbà á gbọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ títóbi agbára rẹ̀, ó fi agbára yìí hàn nínú Kristi nígbà tó jí dìde kúrò nínú òkú, tó mú jókòó ní ọwọ́ ọ̀tún rẹ̀ lọ́run. Ó ga ju gbogbo àwọn ọlọ́lá àti aláṣẹ àti àwọn alágbára àti àwọn olóyè tí wọ́n wà lójú ọ̀run lọ. Ó tún ga ju gbogbo orúkọ tí ènìyàn lè dá lọ, kì í ṣe ní ayé yìí nìkan ṣùgbọ́n àti ní ayé tí ń bọ̀ pẹ̀lú. Ọlọ́run ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ Kristi yìí kan náà. Ó fi ṣe orí lórí ohun gbogbo fún ìjọ onígbàgbọ́. Ìjọ ni ara Kristi, Kristi ni ẹ̀kúnrẹ́rẹ́ ohun gbogbo, òun ni ó mú ohun gbogbo kún. Ẹ̀yin ọmọ Ọlọ́run lọ gbàdúrà fún ìṣípayá ẹni tí Jésù ń ṣe. Tẹ́ ẹ bá mọ ẹni tí Jésù ṣe àtòhun tó ta fi ṣe fún ìjọ, àdúrà ogun ayá kò lẹ́nu yín títí láéláyé. Ẹ ò ní bẹ̀rù agbára òkùnkùn mọ́. Kò sí pé ń jóúnjojú ọ̀rọ̀ àbágbára kan rìn yín mọ́lẹ̀ tẹ́ bá sùn. Kò sí pé ń wárìrì níwájú Sátánì. Dípò bẹ́ẹ̀ Sátánì á wárìrì níwájú yín nítorí pé òun ni Olúwa lórí gbogbo ohun gbogbo àti ohun gbogbo tí ń bẹ ní ayé yìí àti èyí tí ń bẹ pẹ̀lú, kì í ṣe ìtí ayé tí ayé wà ní nìkan àti ayé tó ń bọ̀ pẹ̀lú. Jesus is Lord. Jésù ni Olúwa. Ṣó ti rí bẹ́ẹ̀ yẹn? Èrèdí tó tún fi jẹ́ Olúwa òun ni pé torí pé gbogbo àṣẹ ní ọ̀run àti ayé ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìwé Matthew chapter 28 verse 18. Bíbélì sọ pé Jésù sì wọ́n sì wí pé gbogbo agbára ní ọ̀run àti ayé ọwọ́ mi ni ó wà. Ní èdè Greek gbólóhùn agbára ó túmọ̀ sí àṣẹ, authority. Ó ní agbára ní ọ̀run àti ayé ọwọ́ tòun ló wà. Ìwọ gbọ́ kẹ́nìkan sọ bẹ́ẹ̀ rí. Àwọn òrìṣà ayé yìí tí wọ́n ń kúnlẹ̀ bọ, tí wọ́n ń ṣe ọdún wọn, tí wọ́n ń filé pọtí ròkà fún, ìwọ gbọ́ kọ́ sọ pé gbogbo agbára ní ọ̀run àti ayé ọwọ́ wọn ló wà. Ó yẹ kí Kìrìsìtẹ́nì ilé Ifẹ̀ kó gba iná jẹ kọ́ lọ́mọ ìṣípayá agbára tí ń bẹ nínú ìjẹ Olúwa Jésù Kristi, kí wọ́n sì ti pàṣẹ rẹ̀ kó tẹrí gbogbo àwọn ọlọ́run kéékèèké tó fagagbága pẹ̀lú ọlọ́run alààyè, kó tẹrí wọn, kó gbá wọn wọlẹ̀. Nítorí náà ó tó àkókò kẹ́ lọ mọ ìṣípayá tó ń bẹ nínú ìjẹ Olúwa Jésù Kristi. Ẹ ti rí bẹ́ẹ̀. Èrèdí keje, èrèdí tó tún fi jẹ́ Olúwa òun ni pé nítorí nínú rẹ̀ ni ohun gbogbo dúró ṣọ̀kan. Nípasẹ̀ rẹ̀ lóhun gbogbo dúró ṣọ̀kan. Nínú ìwé Kólósè chapter 1 verse 17, Colossians chapter 1 verse 17, òun sì wà ṣáájú ohun gbogbo àti nínú rẹ̀ lóhun gbogbo dúró ṣọ̀kan. Ṣáájú ohun gbogbo ni wọ́n pè títí kan Sátánì gan àti àwọn òrìṣà ayé yìí. Ìdí tó tún fi jẹ́ Olúwa nìyẹn. Bíbélì sọ pé nínú rẹ̀ ní gbogbo nǹkan dúró ṣọ̀kan. Bíbélì sọ pé ó di ohun gbogbo mú nípa agbára ọ̀rọ̀ rẹ̀. Ìwé Hebrew chapter 1, ìwé Hebrew chapter 1 láti ẹsẹ̀ kejì. Ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí ó ti tipasẹ̀ ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀, ẹni tí a fi ṣe àjogún ohun gbogbo nípasẹ̀ ẹni tí ó dá àwọn ayé pẹ̀lú. Verse 3, ẹni tí ń ṣe ìtànṣán ògo rẹ̀ àti àwòrán òun tìkálára rẹ̀, tó sì fi ọwọ́ agbára rẹ̀ mú ohun gbogbo dúró lẹ́yìn tó ti ṣe ìwẹ̀nù ẹ̀ṣẹ̀. Ó jókòó ní ọwọ́ ọ̀tún ọlá ńlá, ó jókòó ní ọwọ́ ọ̀tún ọlá ńlá ní òkè. Ọwọ́ ọ̀tún ọlá ńlá níbi tí Sátánì ò ní àǹfààní àti dé, táwọn áńgẹ́lì Úrẹ́lì, Gabriel tẹ́ fi sọ di orin lénìí, tẹ́ fi sọ di orin àtàdúrà lónìí, ò ní agbára àti dé níbẹ̀ ní Jésù jókòó sí o. Ọlá ńlá ó jẹ́ Olúwa lórí ohun gbogbo. Ẹ ti rí. Ìtọ́kẹ́yìn èrèdí tó fi jẹ́ Olúwa nítorí pé a dá ohun gbogbo nípasẹ̀ rẹ̀. Nítorí nípasẹ̀ rẹ̀ la dá ohun gbogbo. Colossians chapter 1 verse 15. Colossians chapter 1 verse 15. Ẹni tí ń ṣe àwòrán Ọlọ́run tí a kò rí àkọ́bí gbogbo ẹ̀dá. Nítorí nínú rẹ̀ láti dá ohun gbogbo, ohun tí ń bẹ ní ọ̀run àti ohun tí ń bẹ ní ayé, èyí tí a rí àti èyí tí a kò rí. Wọn ò bá ṣe ìtẹ́ tàbí oyè tàbí ìjọba tàbí ọlá. Nípasẹ̀ la dá ohun gbogbo àti fún sótírí. Ó ní ohun tó ò lè fojú rí gan-an ló dá. Ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ pé ẹ̀ ń rí ọwọ́ tó nà yín tẹ̀ rí. Iná torí pé ò gba Jésù ní Olúwa, kò mọ ìjọ Olúwa rẹ̀ ni. Òun ló dá gbogbo nǹkan, ó jẹ́ agbára lórí wọn, ó yí àṣẹ lórí wọn. Òun ni Olúwa lórí ohun gbogbo. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Ní ìgbà tí màmá mú ohun gbogbo wá sí ìparí, kí ni ó jẹ́ Olúwa lórí? Òun ni Olúwa lọ́run. Nítorí náà ni gbogbo áńgẹ́lì gbọdọ̀ wólẹ̀ fún. Òun ni Olúwa lórí gbogbo ẹran ara. Òun ni Olúwa lórí gbogbo àwọn ẹ̀mí àìmọ́ bí mo ti ṣe sọ. Òun ni Olúwa lórí àwọn àjàkálẹ̀ àrùn àti àìsàn. Rántí pé ẹni tó wá bá Jésù, ó sọ fún Jésù pé sọ kìkì ọ̀rọ̀ kan. Ó ní ọmọ mi ara rẹ̀ yóò yá, ó nítorí pé aláṣẹ lèmi náà. Màá rán àwọn ọmọọṣẹ́ mi níṣẹ́ pé ìwọ lọ, wọ́n á sì gbọ́ tèmi, wọ́n á lọ. Ó ní tíwọ náà bá lè sọ ọ̀rọ̀ tó rán ọ̀rọ̀ níṣẹ́, ara ọmọ mi á yá. Torí pé ó jẹ́ Olúwa lórí àìsàn, ó lè rán ọ̀rọ̀ níṣẹ́ kí àìsàn kó sì kúrò. Tó o bá gba Jésù ní Olúwa, kò yẹ kí àìsàn kó jẹ ọba lé ẹ lórí. Tó o bá gba Jésù ní Olúwa, kò yẹ kí àjàkálẹ̀ àrùn kó jọba lé ẹ lórí. Torí pé òun ni Olúwa lórí ohun gbogbo.
ìyẹn ni pé òun ló dúró lórí ikú àti ipò kú gẹ́gẹ́ mo ti ṣe sọ. Òun ni Olúwa lórí gbogbo ìjì àti àjàkálẹ̀ àrùn gbogbo àti gbogbo ìjì. Ó pàṣẹ fún ìjì ó sì dúró torí pé òun ní í ṣe Olúwa lórí ohun gbogbo. Òun ni Olúwa lórí ikú fúnra rẹ̀ gan torí pé ó gba kọ́kọ́rọ́ ikú àti ipò kú lọ́wọ́ Sátánì ó sì ṣẹ́gun ikú. Òun ni Olúwa lórí ìpè àti iṣẹ́ ìránṣẹ́. Bíbélì sọ fún wa wípé ní ìgbà tó ti jíǹde ó fi ìpè fún àwọn èèyàn. Ó pe àwọn kan bí àpọ́sítélì, àwọn kan bí wòlíì, àwọn kan bí evangelist. Ìjẹ́ ìpè tó gbà ṣe Jésù lólúwa lórí rẹ̀. Ẹ ti sọ ìpè Olúwa ẹ ti fi kó ọrọ̀ jọ fún ara yín. Ẹ ti sọ ìpè Olúwa ẹ ti fi kó ohun ayé jọ fún ara yín. Ẹ kò jẹ́ kí Kristi ẹni tó gbé yín síbẹ̀ kó jẹ́ bí Olúwa mọ́ o. Ní ìparí rẹ̀ òun ni Olúwa lórí ìjọ. Bíbélì sọ pé ìjọ tó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà. Ẹ̀yin jẹ́ ní overseer àti sọra yín di òrìṣà kéékèèké àkúnlẹ̀bọ fáwọn àgùntàn. Ẹ ti gbé Jésù Kristi bí Olúwa kó lórí ìjọ ẹ ti sọra yín di Olúwa. Ìjọ ti do den transfer fáwọn ọmọ yín bẹ́ẹ̀ bá kú báyìí ọmọ ló máa gba ipò rẹ̀ torí pé ẹ kò gbà kí Kristi kó jẹ́ Olúwa. Ní ìparí ohun gbogbo bó o bá fẹ́ fàyè rẹ fún Jésù bí Olúwa àkókò nìyí má sọ pé ó ń lọ sí ṣọ́ọ̀ṣì o lè máa lọ ṣọ́ọ̀ṣì kó má ti jẹ́ Olúwa lórí ayé rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ní àwọn ìpèníjà. ó ṣe gba Jésù bí Olúwa sínú ayé rẹ nínú ohunkóhun tó kò lè wà torí pé òun ni Olúwa lórí ohun gbogbo tó ń bẹ̀rù yẹn. Ní ìgbà tí mo mú ohun gbogbo á sì parí fún ìbéèrè kan tàbí òmíràn 08038926927 08038926927. Nítorí náà fi ayé rẹ fún Jésù. Bíbélì sọ pé ìwọ bá gbàgbọ́ ní ọkàn rẹ tó sì jẹ́wọ́ rẹ̀ pé òun ni Olúwa pé Olúwa jí dìde a ó gbà ọ́ là torí ọkàn la fi ń gbàgbọ́ sí òdodo ẹnu la fi ń jẹ́wọ́ sí ìgbàlà 08038926927.